Orúkọ mi ni Alátìṣe Adémọ́lá. Gẹ́gẹ́ bí tí mo rí mọ́júmọ́ àárọ̀ ẹ̀, mo rí pé à ń ṣe celebration nílé Chief Sunday Adeyemo Igboho. That is why mo ṣe wọ aṣọ wọn ní èyí pé wọ́n ti dá ọ̀gá mi sílẹ̀. Mo dẹ̀ mọ̀ pé ní agbára Ọlọ́run aláì máa jẹ́ mímú ṣẹ, ní agbára Ọlọ́run aláì máa jẹ́ mímú ṣẹ, ní agbára Ọlọ́run aláì máa jẹ́ mímú ṣẹ. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá gidi tí ẹ̀ ń ṣe ọ̀dàlẹ̀, tí ẹ jẹ́ olólùfẹ́ Chief Sunday Adeyemo Igboho, ẹ kú ojú lọ́nà. Torí mo rí pé Saheed Òṣùpá ló bọ́ níjọ́ yẹn, ló kọrin níjọ́ yẹn. Kò sí lyric mi ló kọrin ju Saheed Òṣùpá lọ àti Yínká Ayéfẹ́lẹ́. Àwọn méjì tó kọrin níjọ́ yẹn nínú àlá yẹn tí a dẹ̀ jó tí a yọ̀. Olùkọ́ àti gba Yorùbá nation. Yorùbá nation ti ṣe é ṣe, ó ti ṣe é ṣe. Ti ẹlẹ́gàn ló kù. Ẹ̀yin ẹ máa gbọ́ ìròyìn àwọn tó máa ṣẹlẹ̀ sí àwọn èèyàn burúkú ní ilẹ̀ Yorùbá. Àwọn ọ̀dàlẹ̀ yẹn àti ọ̀dàlẹ̀ ọba, ìròyìn pọ̀ pé máa ìdìbò lẹ́yìn lórí wọn. Ẹ ṣé gidi gan. Orúkọ mi ò yí padà. Ọkọ mi Alátìṣe Adémọ́lá. Ẹ ṣé.